Olúwa ẹlẹ́dá mi. Agbára Ọlọ́run pàtó títóbi ẹ̀ kò lẹ́gbẹ́. Agbára pàtó títóbi ẹ̀ kò lẹ́gbẹ́. Mo fògo fún wọn. Olúwa ẹlẹ́dá mi. Èèyàn tó mọ̀ nínú ló ń bọ̀ bọ́ẹ̀ bá ọ̀. Èèyàn tó mọ̀ nínú ló ń bọ̀ bọ́ẹ̀ dá. Ọ̀pọ̀ ló wà láyé bí aláìsí. Ọ̀pọ̀ ló wà láyé táyé ti dorí wọn kọ̀dọ̀. Ọ̀pọ̀ náà ló wà láyé ọ̀tá ayé jẹ wọ́n bí ẹbí jẹ́sú Nàìjíríà. Ọ̀pọ̀ náà ló ti kú láti fi lè mọ́ra bí àwọn àìsàn. Ayé sọ pé kò tó wúlò lọ́wọ́ wọn lọ. Mo fògo fún wọn. Olúwa ẹlẹ́dá mi. Wá ṣe orin. Yà mo dúpẹ́ fún Ọlọ́run. Mo fògo fún bàbá, mo gòfò fún ọmọ, mo fògo fún bàbá, mo fògo fún ọmọ. Mo fògo fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín Elizabeth Abímbọ́lá Martins. Èèyàn mi pàtàkì ìyá àdúrà wa gbà o. Gbogbo àdúrà tẹ́ ń gbà fún wa fún orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo èèyàn kankan. Àwa máa ṣẹ lórí wa láṣẹ Èdùmàrè. Icon Ṣọlá Michael òun lẹ ń gbọ́ tájọ́ ń fi ògo fólówà Icon Ṣọlá Michael láti ìlú London. Àwọn olóníjùjú tó gba yìí tó yẹ pé ó máa ń kọrin nílùú London. Yà ẹ kálẹ̀ ìyá mi Elizabeth Abímbọ́lá Martin ẹ ṣé gan. Àwọn eléyìí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ jẹ ní jíjẹ ẹ̀mí ní meat pie wọn ni everything tó ń tà Elizabeth Abímbọ́lá Michael àwọn eléyìí wọ́n ṣe oríṣiríṣi jíjẹ mímu ìtẹ́lẹ̀ fi bẹ̀rẹ̀ ètò pátí ṣé kí la fẹ́ pè ní ṣé meat pie ni àbí fish pie ni àbí fish rolls ni àbí cake tó gba yìí tó gbẹ̀yẹ ni kàn sí mi tẹ́ bá fẹ́ ṣe pátí tẹ́ bá ní ìdèyàn tó máa bá yín ṣe tẹ́ fẹ́ ṣe pátí tẹ́ bá ní ìdèyàn tó máa kétà fún yín pé ó já sọ pé màá bá yín wẹ́n tó dá London mi bó dẹ̀ jẹ́ Nàìjíríà náà ni màá pè irú àwọn Elizabeth Abímbọ́lá Martin sí party organizer ni wọ́n màá introduce wọn sí láti ìlú London. Kúlé ẹ kálẹ̀ èèyàn mi ó já sọ pé kànlá lẹ́wà ó já sọ pé show lẹ́wà ẹ bá mi share program yìí a fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan mẹ́ta lénìí nǹkan mẹ́ta la fẹ́ sọ̀rọ̀ lé lónìí but nǹkan tá fẹ́ sọ̀rọ̀ lé lónìí ni explosion ìró gbàm tí a gbọ́ ní Èkó lánàá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tó bá ní ọ̀rọ̀ sọ lórí ẹ̀ wọ́n lè pè sórí ẹ̀rọ wa yìí wọ́n pè sórí 079 5069 5850 plus 4479 5069 5850 ẹ pè sórí ẹ̀ màá tag number Sikirat Adunni Tèmítọ́pẹ́ thank you for joining me Adébọ̀wálé Tèmítọ́pẹ́ thank you for joining me Tirelola Catherine help me share this program mo fẹ́ kó jẹ́ pé àwọn èèyàn máa pè tó yẹ pé àwọn náà máa contribute ẹ bá rí àwọn topics sí and treat tá fẹ́ treat lọ́wọ́ ìkejì ní why tí àwọn ìyàwó ilé tó máa lọ fi ń bá àwọn obìnrin tí ọkọ wọn ń bá dọ̀rẹ́ níta tó máa lọ máa lù wọ́n tó máa ṣe oríṣiríṣi pẹ̀lú wọn tó máa ń cause nuisance kí lẹ̀yin rí sí ṣé ó lẹ́tọ̀ọ́ kí ìyàwó ilé lọ máa bá ẹni tí ọkọ ẹ̀ ń bá dọ̀rẹ́ lóbìnrin níta jà even gan àwọn ẹlòmíì gan máa lọ bá ọ̀rẹ́ wọn ọkùnrin jà nítorí pé wọn trust ọkọ wọn ìyẹn náà wà bẹ́ẹ̀ wọn tún ní jàjà yẹn in a mature way wọ́n lè lọ jà ní public ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ ìyẹn náà wà bẹ́ẹ̀ and then ètò fáírọ́ọ̀sì tí ó ń lọ níta yìí àjàkálẹ̀ àrùn káàkiri oríṣiríṣi là ń gbọ́ Lassa fever à ń gbọ́ coronavirus ìkankan náà ò ní ya ọ̀dẹ̀dẹ̀ wa o kí ni nǹkan tẹ́ rí sí gbogbo nǹkan tẹ́ bá rí sí ẹ jẹ́ kí ẹ bá wa tẹ̀ sí orí kìíní
Akínsọ́lá Michael ló sọ̀rọ̀ yìí. Èmi náà ló lóríire o. Ẹ wá bèmí náà yọ̀ ọ́ nítorí pé mi ìparun. Ẹ wá bá ìdílé wa yọ̀, ẹ wá bá gbogbo wa yọ̀. Mo bá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi náà yọ̀ pápátá nítorí pé aláyọ̀ ni wá. Yeah, we are trying to touch some issues that is very important now that is currently going around. Yeah, the issue that is current, you know that the issue I normally talk of is what is current within our community, what is happening, in the happening situation, that is current situation in our community, in our country, in Africa. That's what I normally talk about. And then I share a lot of information for people on Facebook, on Instagram. You can join my Instagram. Follow me on Instagram. Ojasope Olumide. Try to follow my Instagram. Tell people to follow my Instagram. It's very entertaining, it's very educative. And then if you have anything that you want me to touch about, even if it is personal life, that something that is bothering you, maybe family issue or any kind of issue that is bothering you, you can DM me so that I can reply you. If you want me to talk about my show, I can do that privately, that people will not know it's you. If you have a personal issue, you can send. If you want me to put it on my Facebook or my WhatsApp group. Yes, and another thing is that I want to congratulate those people on my WhatsApp group, Ojasope 8 Corner. I really appreciate all of you. I love you all for being there for me. Most of you encourage me. There are a lot of times that I've said I will not do this kind of thing again. I will not move on, but you keep telling me to move on. That is what I see. On my Facebook, people started, encouraging me. On my Instagram, people encourage me. A lot of people encourage me. A lot of people pray for me. I thank every one of you. I thank all my friends, all my family, all my fans all over the world. I thank all of you because I've been there now for a while, and then I've been known all over the world, and people have been calling me for good things. Now we want to talk this topic today. What do you feel about anyone that you feel that you want to discuss about on these three topics? You can call in on this number +44 79 50 5069 5850. Yeah, that is my number. You can call me. Hey, Abdulrauf Abdulgani Afami. Ẹ kújọ́ mẹ́ta. Yeah, ẹ jọ̀ọ́. Ẹ bá wa kọ̀ọ̀kan sórí bẹ́ẹ̀ tí ẹ lè pò wá wọlé. Ẹ kọ̀ọ̀kan síbẹ̀ yẹn. We want to discuss about the explosion. Ọ̀rẹ́ mi kan, media person ní London. Ó kọ sórí kíní, ó ní ṣé torí pé a sọ̀rọ̀ ní Nàìjíríà, ṣé torí ẹ̀ ní gbogbo kíní ṣe ń ṣẹlẹ̀, ṣé ó dìgbà tó bá wá sílé wa, ṣe understand? Well, mo kàn fẹ́ fi àsìkò yìí náà mo fẹ́ fi pẹ̀tù sí gbogbo àwọn tí ṣẹlẹ̀ burúkú láàbì tó ṣẹlẹ̀ sí ìdílé kọ̀ọ̀kan. mo fẹ́ fi àsìkò yìí mo fẹ́ fi bá wọn kẹ́dùn pé Ọlọ́run á bu òróró ìtura sí gbogbo ibi tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ṣẹlẹ̀. Gbogbo àwọn tó sọ ohun ìní àti ẹ̀mí tó sọnù, mo gbàdúrà lọ́wọ́ Ọlọ́run pé eléyìí á jẹ́ àṣemọ, kò ní rírú ẹ̀ mọ́, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Gbogbo jàǹbá burúkú tó ń ṣẹlẹ̀ yìí káàkiri àgbáyé, Olúwa bá wa dáwọ́ ẹ̀ dúró láṣẹ Èdùmàrè. So yeah, my heart and prayer goes to the people that lost their lives and properties at the fire explosion around Abule Ado Festac yesterday. Yeah, may the Lord give their family and the fortitude to bear the loss. And then mo gbàdúrà pé Ọlọ́run á wo ilẹ̀ wa sàn. Lord will heal our land, because Nigeria need intervention of God, because a lot of things are happening in that country, and then because most of us don't talk. Unlike Western world, a lot of things is happening. If something happen first time and second time, people will rise up for it not to happen the third time. If you look at the explosion we are talking about now,
it has been happening recently. This is going to be the third time. You understand? I think the government has to be proactive in all what they are doing. And then people have to tell them to be proactive. You understand? And then I want you people to call in. Call in and let us see what we can do. How we can advise the government and our people on how to protect their property and lives. You know, it's getting too much. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́ ká burú ìṣẹ̀lẹ̀ sí ìdílé kọ̀ọ̀kan. Nídìí tá a fi sọ pé kí àwọn èèyàn sọ̀rọ̀ ni pé kò dìgbà tí aburú bá ṣẹlẹ̀ sílé wa ká tó bẹ̀rẹ̀ sí ni máa pariwo. Aburú ń ṣẹlẹ̀ lójoojúmọ́. Wọ́n ní ó ń bọ̀ òkèèrè láti yẹ̀. Ṣé understand? Tí nǹkan bá ń ṣẹlẹ̀ lọ́ọ̀kan báyìí, ó ń bọ̀ sọ́dọ̀ wa nìyẹn. Ó yẹ ká tètè mọ̀ báyìí máa attack ẹ̀. Ẹ worú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Abúlé Àdó ní Festac lánàá yẹn. Mo fẹ́ lè sọ bóyá 4 months ago or 5 months ago. Ó ṣẹlẹ̀ bí 3 months ago. Ó tún ṣẹlẹ̀ bí 3 months 4 months ago. Ó tún ṣẹlẹ̀ ní eléyìí ló tẹ̀ wá worst. Àdẹ́mi rí bí táwọn èèyàn ti dìde. Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà, a lè sọ pé àfọwọ́fọ àwọn èèyàn wa. Ifo tó bá tẹ̀ já fọwọ́fọ àwọn èèyàn wa ni. Àwọn èèyàn á protest. Because Ọlọ́run má jẹ́ kó kàn wá. Àwọn tí ṣẹlẹ̀ lé ọ̀dọ̀ ẹ̀ lánàá, ẹlòmíì sùn níjọ́ Saturday kò mọ̀ pé ibi báyìí ló máa ti bá rẹ̀. So we have to keep talking about Nigeria issue. Nigeria is not a country that you can just sleep and go. You understand? You can't just sleep. Because many people in Nigeria, there are a lot of devil things happen in Nigeria. Evils are many in Nigeria. They are just doing what they can do. You understand? Láti make sure pé àwọn orí nǹkan tó wọ́n fẹ́. Because most suspect kò dẹ́ ṣe mí nìkan. Ẹgbọ́n tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ ní ìjẹta. Ó sọ wọn kan. Ó ní gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ó yẹ kí wọ́n fi wọ́n jófin ni. You understand? Ó ní kó fi wọ́n jófin. Bọ́lá Tinubu ló sọ bẹ́ẹ̀. Definitely kẹ́ lè mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní ìjẹta yẹn níjọ́ Sunday yẹn àwọn èèyàn kan ló ń ṣe. Ó dẹ̀ yẹ ká wá èèyàn jáde síta ká jẹ́ kí ìjọba mọ̀ pé àwọn láti ṣe ìwádìí. Wọ́n dẹ̀ láti make sure pé àwọn tó ń ṣe kínní tó bá ti fìyà jẹ wọ́n publicly tí gbogbo wa mọ̀ táwọn náà mọ̀ àwọn ẹlòmíì tó fẹ́ gbérù gbèsè yẹn they will not do it. Many times ni ọjà máa kàn dédé jóná. Ẹ kàn máa rí tán máa lọ bẹ̀ tán máa sọ̀rọ̀ ó tán. You won't see anything after that. Níwò bóyá prosecute anybody. Even kó tẹ̀ wá jẹ́ pé èèyàn tó ní ọjà yẹn gangan ló ṣe àṣìṣe àbí ló ṣàṣemáṣe yẹn ó yẹ kán prosecute ẹ torí pé ó affect àwọn ẹlòmíì. But àwa Nigerians a kàn máa jókòó nígbà míì táwa bá ń sọ̀rọ̀ táwọn ẹlòmíì náà bá ń sọ̀rọ̀ wọ́n á ní kí leléyìí sọ. People just don't want to talk in Nigeria. Òun lọ̀rẹ́ mi sọ níbí ó fi sórí Facebook ẹ̀ níjẹta mo dẹ̀ ń wò báyìí. Ó ní ṣé ó dìgbà tó bá kan èèyàn kankan nù wá ni Ọlọ́run ò ní jẹ́ ká burú kàn wá. Ẹ jẹ́ ká burú ìdúró a lè ṣe ká burú ìdúró. Àfọwọ́fà ló pọ̀ jù nínú nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ wo tó ń ṣẹlẹ̀ lágbàáyé ń sìn irú coronavirus yẹn ó lè jẹ́ pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ fi ìyà jẹ àwọn èèyàn kan. Wọ́n ní nígbà tí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ ìyà olódodo máa jẹ́nu ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ wo measure táwọn òyìnbó gbogbo wọn sáré káàkiri láti make sure pé lóòótọ́ Nàìjíríà náà àwa náà ń try kò dẹ́ ṣe pé a try nítorí pé ẹ̀rù kú ń ba gbogbo wa tó bá ti dọ̀rọ̀ nǹkan tó lè pa wá báyìí ìgbà yẹn la máa ṣùgbọ́n ó yẹ ká wà proactive. Àwọn èèyàn oríṣiríṣi ti sọ̀rọ̀ àwọn nǹkan tá a lè ṣe ṣùgbọ́n a ní wo bẹ̀ ṣùgbọ́n ká lọ patí ká ṣe fọ́ọ̀n ká máa ṣe yẹ̀yẹ́. Ìjọba Nàìjíríà gan ti rí pé majority àwọn tó wà Nàìjíríà wọ́n ti wà frustrated and then wọ́n ti observe wa lórí the weight of attitude wa ní Nàìjíríà pé we just want to enjoy. Ibi tán bá ti enjoy nìkan ṣùgbọ́n a fẹ́ fight láti jẹ́ kí ìrọ̀rùn kó wá sínú ayé wa a fẹ́ fight ẹ̀ rárá. Èkejì ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ ẹ̀yin obìnrin lélẹ̀ ìbáwí jù. Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí obìnrin kan sọ pé òun kó lọ máa bá àwọn ọ̀rẹ́bìnrin ọkọ ẹ̀ kó lọ máa bàjà nígboro bíi ọmọ ọ̀tá? Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́? Ǹjẹ́ ó dá ìjọ bú ìkóbìnrin yẹn? Kí ni nǹkan tẹ́ rò pé ó lè ṣẹlẹ̀ after tóbìnrin yẹn bá wúrú wà yẹn?
especially nowadays tó yẹ pé media ti wà, social media ti wà, ẹlòmíì kan lọ disgrace ara ẹ̀, a lot of it là ń rí táwọn èèyàn dẹ̀ ní ká address ẹ̀. Good evening, hey, Ṣayọ̀ Adébáyọ̀ Àṣàkẹ́, ìyá mi, ẹ ṣé gan, God bless you. Williams Ọlá Ọmọwọnọlá. Yeah, I have a lot of topic with me here. I have about 3 topics that I just want to touch briefly. So how can we avoid this virus and other diseases? It's not only this virus that is killing. We have HIV, we have Lassa fever, we have typhoid, we have a lot of things. Don't let us concentrate on one. Ìkan ló máa lead sí kan. Ìkan náà ló lead sí kan. Ṣẹ́rí virus tó ń sọ yìí náà, virus tó ń sọ according to nǹkan tó sọ ní nǹkan tó sọ ní èní sìn. Virus tó okay wò ó sìn ní Nàìjíríà, ẹ rí pé a lot of people tí wọ́n test fún virus yẹn kò ó wà negative at the end of the day. Ṣé understand? But mo mọ̀ pé àwọn nǹkan kan ló máa lead sí nǹkan. Anything virus, ó jẹ́ corona, àwọn kan ló fún lórúkọ, àwọn ò mọ nǹkan tó jẹ́ gangan. Nígbà tó yá wọ́n change orúkọ ẹ̀, rí pọ́n lọ change orúkọ ẹ̀ torí pé toró lè dọjọ́ wájú, ó dẹ̀ lè affect a lot of things. Wọ́n wá sọ di COVID-19. Wọ́n ò fẹ́ pè ní corona because corona yẹn ó ní a lot of implications tó máa ṣe sí a lot of names, properties and then other things. Ṣé understand? So but coronavirus yẹn tó wà níta ń sìn. Nǹkan tẹ́ bá rí ní nǹkan tẹ́yin bá rí, ṣé understand? Nípa corona yẹn tẹ́yin bá rí ẹ jẹ́ ká gbọ́. But according to nǹkan tó ń sọ nípa corona ni pé wọ́n ní kò ní for now kò ní oògùn tó lè fi protect ẹ̀. Ṣé understand? Wọ́n ní má ló ń lo oògùn kankan àbí antibiotics. What you just need to do ni pé kó keep ara ẹ clean, generally cleanliness ni. And then kẹ́dẹ̀ máa fọwọ́ yín. That is nǹkan táwọn elétò ìlera sọ fún wa sí nìyẹn. And then ìkejì wọ́n ní ká avoid láti máa lọ sí gathering tí èrò bá pọ̀ sí. For now reduce gathering. Nítorí pé party, you know, even churches gan, ẹ rí pé nowadays àwọn èèyàn reduce ara wọn láti máa lọ churches. Ibi tí èrò bá pọ̀ sí tó bá wà rowdy, èmi náà support ẹ̀. Nítorí pé àmọ́ ẹni tí kíní yẹn tó wà lára ẹ̀. So kí ni nǹkan tí ìjọba ń ṣe láti make sure pé àwọn ètò yìí ó kúrò ńlẹ̀. Àwọn ìjọba ń ṣagbára wọn and then wọ́n dẹ̀ ń fún wa ní information lóòrèkóòrè ìyẹn lórí coronavirus yẹn. Ká wá padà sí Nàìjíríà. Lassa fever ó wà Nàìjíríà, confirm nìyẹn. So Lassa fever yẹn now the same thing tí ẹ máa ṣe fún coronavirus náà lẹ máa fi treat Lassa fever. So it's just the same thing. Nígbà kan tí mo sick, tí mo dé hospital, ṣé mo kọ́ tó béèrè lọ́wọ́ mi, wọ́n béèrè pé ṣé mo travel ni, ṣé mo ṣe ń bọ̀ ni. Ìgbà yẹn coronavirus ò tí bẹ̀rẹ̀. But they thought in other part of the world pé àwa Africa la máa ń ní àrùn. Ìgbà tó bá yẹ pé Africa ní àrùn yìí ti ṣẹlẹ̀ sìn, a lot of African citizens wọ́n máa ní problem gan ni. Má wù kọ́ ni everybody máa sá fún ẹni. But a dúpẹ́ fọ́lọ́run pé kò ń ṣe ilẹ̀ Africa, kò dẹ̀ wá síbẹ̀ much. So kí ni ètò tí àwọn Africa ń ṣe láti make sure pé wọ́n dẹ́kun wípé àwọn government wa wọ́n ń try àrí gbogbo nǹkan tó ń ṣe. A dẹ̀ fẹ́ kí gbogbo àwọn èèyàn náà kan fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú wọn láti make sure pé èmi ní Lassa fever, èmi ní coronavirus kò dé sàkání wa. Kí ni òfin ní dé sàkání wa? Màá sọ fún yín ẹ̀yin èèyàn, ẹ pé àkíyèsí ìjọba, especially ní Africa, ẹ jẹ́ ká sọ Africa because nílùú yìí wọ́n ti fún wa ní gbogbo ètò ààrẹ náà ni mo sọ fún yẹn, ká máa fọwọ́ wa, ká máa travel anyhow. Traveling tẹ́ bá rí pé ó wà bí àìkàn ẹ̀ ń lọ refresh, ẹ̀ ń lọ gbádùn ara yín, irú ìtẹ́lómi kan máa lóun lọ holiday pé kéèyàn máa lọ. But tó bá yẹ holiday tó yẹ pé ó wà important gan ni, o lè lọ. Because nílùú yìí ṣe over is going to almost 500 cases. Tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó dẹ̀ yẹ pé about bí close to 50, bí 35 ó ti di olóògbé. Italy ó worst
mi ti ẹ̀ lè sọ because about lẹ́yìn ìjẹta wọ́n sọ pé 24 hours about 400 people ló kú. Wọ́n tiẹ̀ náà ń sìyàn ní Spain gan, wọ́n náà ń sin òkú lójoojúmọ́ ni. So àwa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, especially àwa tá wà nílẹ̀ adúláwọ̀, àmọ́ nǹkan tí ó fi rí bẹ́ẹ̀, àmọ́ nǹkan tá a ṣe fọ́lọ́run, torí pé àrùn eléyìí kò ń ṣe àrùn tí èèyàn fojú rí rárá. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà ní Áfíríkà tí mo fẹ́ kí ìjọba wa ṣe, nítorí Ọlọ́run má jà rí àjàkálẹ̀ àrùn. Ṣé rí àdúrà la máa gbà, nítorí nígbà tí mo lọ sí store sìn àti àárọ̀ mo jáde mo lọ sí store láàárọ̀, mo rí bí àwọn òyìnbó ṣe ń kó gbogbo nǹkan tó wà ní store. Mo wá wò pé wọ́n lọ́rùn o, láì jẹ́ pé a ṣẹ̀, tí Ọlọ́run bá fẹ́ fi ìyà jẹ wá nílé ayé, torí ẹ̀ la ṣe ń láti bẹ̀rù Ọlọ́run. Tọ́lọ́run bá fẹ́ fi ìyà jẹ wá nílé ayé, nǹkan kékeré báyìí lọ́lọ́run máa ṣe tó máa da agbada ìdààmú sí gbogbo èèyàn. So àwọn èèyàn tó bá náà wọ́n lágbára, àwọn lówó, àwọn ní ọrọ̀, ibi ìlú ẹ̀ka ti kẹ́kọ̀ọ́. So ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lè pè wọlé, ẹ lè pè sórí line tí mo tag yẹn +4479 5069 5850, ẹ pè wọlé. So ìyẹn lórí coronavirus mo ti sọ̀rọ̀ lórí yẹn. Ẹni tí tẹ́ bá dẹ̀ fẹ́ mọ̀ pa issue coronavirus, ẹ lè béèrè, ẹ lè pè wọlé ká discuss ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ elétò ìlera, tẹ́ bá mọ̀ nǹkan pa tí ìjọba lè ṣe. Now ìyẹn coronavirus, ṣe rí ọ̀rọ̀ ti explosion yẹn, ẹ rí pé láti jẹta àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó yẹ pé Nàìjíríà láti ṣàkíyèsí, especially àwa tá wà ní Lagos State. Ẹ wo kíní ìṣẹ̀lẹ̀ lẹ́kìíní, nígbà tí mo wo documentary tó ṣẹlẹ̀ ní Abúlé Ẹ̀gbá, iṣẹ́ Abúlé Ẹ̀gbá ni àbí ọ̀nà Ìjẹ̀gùn ló ti ṣẹlẹ̀ ńgbà yẹn. Explosion tó ṣẹlẹ̀ ní side ibìkan lọ́nà bóyá ọ̀nà Abúlé Ẹ̀gbá ni àbí ọ̀nà mi mọ̀ bẹ̀, ní first one tó ṣẹlẹ̀ ní last year. Nígbà tí mo wo documentary tí mo wo documentary yẹn, wọ́n show àwọn èèyàn bó ṣe ń kú. Ṣé wọn pé tó bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí governor bá ti lọ àbí anybody bá ti lọ, wọ́n máa padà ní. But àwọn family yẹn ni wọ́n wá ń suffer a lot of things tó ṣẹlẹ̀ ni pé most of them wà lọ́hospital, and then ṣe mọ̀ pọ̀rọ̀ iná ti jó a lot of people. Ẹlòmíì ti lose bàbá, ẹlòmíì ti, and then every day ló ń kú because wọn ò rí medical, wọn ò rí agbára láti ra oògùn. Even nígbà Gada General Hospital bẹ́ẹ̀, every day ló ń kú. Documentary ẹ̀ wà níta tí àwọn oní ètò ìròyìn ṣe síta. Ṣùgbọ́n torí pé wọn á mọ̀ kankan, òun ló jẹ́ ká tún wò pé láṣẹ akànra ń wò ìmí tún ṣẹlẹ̀, àwọn fámìlì kan lóríṣiríṣi náà tún ti kú bẹ́ẹ̀. Èyí tó tún ṣẹlẹ̀ lánàá yìí sìn, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní lọ sí hospital tó bá yẹ pé máa ń ṣe ìwádìí ni, tẹ́ bá lọ sí hospital ẹ rí báwọn fámìlì ṣe ń suffer. Bọ̀ gómìnà wa yẹn Sanwó-Olú, wọ́n lọ síbi ibi ìjàmbá yẹn, wọ́n lọ kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn tó wà ńbẹ̀. Nífún Ààrẹ Ọ̀nà Kakanfò náà lọ kẹ́dùn. Ṣùgbọ́n ṣé ìyẹn la máa ṣe? Ẹ̀yin ò ṣe bá wọn sọ̀rọ̀, ọ̀kẹ́ gbé placard, ọ̀kẹ́ jáde kẹ́ sọ fún governor nísìn pé there must be a proactive measure, there must be a measure on ground tó máa jẹ́ pé kírú ìṣẹ̀lẹ̀ yìí má ṣẹlẹ̀ mọ́. Jàmbá yìí ojoojúmọ́ ni, kí la lè ṣe láti má jẹ́ kí jàmbá ṣẹlẹ̀? Ṣé ló dàbí àìsàn náà ni? Ẹ wo gbogbo àdúgbò, ẹ wo toilet, ẹ wo àwọn oríṣiríṣi, ẹlòmíì wọ́n máa toilet, wọ́n máa ṣe sínú gọ́tà, ẹlòmíì gọ́tà nísìn gan tẹ́ bá lọ sí àdúgbò mi ó máa rùn fún gọ́tà ni. Even gbogbo àwọn Ìsọlọ̀, àwọn Ìkẹjà, Ṣómólú, gbogbo àwọn ibì kan wà bẹ́ẹ̀ pé tẹ́ bá débẹ̀ báyìí òórùn bẹ̀ ò ní jẹ́ kẹ́ sinmi. Àwádìí àwa ní hospital tó tó yìí, ojoojúmọ́ làwọn èèyàn ń kú. Wàá kàn rí ilé pé obituary, ilé obituary, ilé obituary, ẹni tó yẹ kó tí kú. Ṣé àwa náà jókòó ká wò ni wípé there must be something must be done to this, because àwọn ẹwọ́rú Lassa fever yẹn, wọ́n ní eku ló jẹ́ kí àwọn cockroaches, àwọn ìdọ̀tí náà ló jẹ́ kí Lassa fever wà. Ìgbésẹ̀ wo níjọba gbé generally láti make sure pé gbogbo the whole state wọ́n wà ìjọba gan láti help wọn ni, kò ń ṣe pé kẹ́kọ̀ọ́ sọ pé ẹ lọ ṣe lè, kí níjọba ń ṣe, àwọn wo náà lọ supervise ilé kankan, àwọn officers wo níjọba gbé jáde, àwọn task force wo níjọba gbé jáde tó yẹ pé health personnel tó yẹ pé gbé jáde láti make sure pé gbogbo the whole state wọ́n comply pẹ̀lú
ètò láti make sure pé ìlera ẹ ó péye. So kí ni nǹkan tá à ń sọ níbi ibẹ̀ yẹn ni pé àwọn àìsàn yìí Lassa fever làwa ní Nàìjíríà sí tó wà bẹ́ẹ̀ confam. Lassa fever yẹn àti coronavirus the same system náà náà fi ń treat ẹ̀. ẹ má fọwọ́ yín, ẹ bá fọwọ́ ẹ wà this even ẹni tó bá ní Lassa fever wọ́n máa quarantine ẹ̀ ni, wọ́n máa yà sọ́tọ̀ ni. So ẹ rí i pé ẹni tó ní corona náà the same thing ni, wọn ò ní súnmọ́. Ẹni tó ní Lassa fever wọn ò ní súnmọ́, ẹni tó ní Ebola wọn ò ní súnmọ́, nítorí pé àìsàn tí ò ní oògùn ni wọ́n, àìsàn inú afẹ́fẹ́ ni wọ́n, àìsàn tó yẹ pé tẹ bá lo oògùn sí oògùn ò lè débi tán wà, nítorí pé a gbọ́ pé wọ́n wà coated, ó ní nǹkan tó bò wọ́n tó jẹ́ pé oògùn ò lè débẹ̀ kó dàbí typhoid. Ṣé wọn pa àwọn typhoid yẹn sí àwọn typhoid yẹn àwọn kìíní ni ẹ̀ kí la máa pè náà bacterias làwọn yẹn. So àwọn bacteria yẹn wọ́n lè rógùn láti solve wọn, but àwọn eléyìí kò sógùn. So nǹkan tá máa rọjọba Nàìjíríà ni pé wọ́n á gbọ́ pé ìjọba Sanwó-Olú wọ́n ní wọ́n dá kinní kan lé Abúlé Àdó emergency relief fund. Ǹjẹ́ relief fund yìí ǹjẹ́ ó lè solve problem tó wà nílẹ̀ yìí? Because 250 million gangan ni ìjọba gbé sílẹ̀, wọ́n dẹ̀ expect káwọn èèyàn donate ni. Àwọn èèyàn wa kan náà dẹ̀ náà tún fi sí àárín ẹ̀ náà tó máa tún náà fẹ́ pín owó yìí. Ǹjẹ́ transparency lè wà ńbẹ̀? Ǹjẹ́ ọ̀nà kan àti tún ṣe jìbìtì bẹ́mi ṣe wò nìyẹn o, bẹ́mi ṣe wò nìyẹn. Now kí ni a ṣe ti ṣe irú fund yìí, ká ṣe relief fund, sorry mo ní relief fund, no kó jẹ́ pé bí fund tá máa gbé jáde fún àwọn èèyàn wa láti make sure pa protect wọn. Ẹ wo orú àgbà tó ń sọ yẹn, ó ní distance tó láti wà sílẹ̀. Ẹ ṣe pé àwọn engineer kan make sure pé ó wọlé gidi gan, kọ́ dẹ̀ sílẹ̀ débi pé kò sẹ́ni tó máa lè débẹ̀. And then èkejì kan fi tracker síbẹ̀ débi pé wọ́n máa ní control room, wọ́n á máa wo gbogbo, ẹ wo àwọn ìlú kan wà tẹ́ pé wọ́n ní control room, wọ́n ń wo gbogbo àgbá epo wọn bó ṣe ń rìn, ìfòwò epo tó ń tà, bí àwọn truck tó ń gbé epo lọ sí north láti south east àbí south west tó ń gbé epo kiri yẹn. Ó ní tracker tó yẹ pé ó máa wo bí ọgbà epo yẹn ṣe ń rìn, bí àwọn trailer yẹn ṣe ń rìn. Ibi tí trailer bá ti stop sí wọ́n á tètè mọ̀ bóyá ibẹ̀ kọ́ ló yẹ kí epo yẹn lọ, wọ́n á mọ̀. Ibi tí àwọn èèyàn bá ti ń rìn níbi àgbá epo, níbi pipe epo, wọ́n máa rí pé èèyàn kan ń rìn bẹ́ẹ̀, wọ́n á lè tètè alarm àwọn tó wà tó síbẹ̀ pé àwọn rí èèyàn kan ní Ìjẹ̀gùn ó wà níbi àgbá epo yẹn, wọ́n rí pé ó ń lọ ó ń bọ̀ ó ń lọ, àwọn ò mọ̀ kan tó ń ṣe, ó yẹ tètè lọ bẹ̀. Because àwọn tó máa wà nídìí àgbá epo kan tó lè lò bí 12 hours kan tó lè débi tí àgbá epo yẹn wà. But kí ni ìjọba ń ṣe fún 12 hours yẹn? Tẹ́lẹ̀ mọ̀ pé àgbá epo yẹn ibi tó wà sensitive ni. Because nígbà kan mo rántí pé ìjọba tó lọ ó sọ pé nítorí pé àwọn ọmọ àdúgbò oníkálukú wọn mọ bó ṣe ń dọdẹ àdúgbò wọn, ló ṣe ní pé káwọn fún àwọn arákùnrin níṣẹ́. tí o tán bá fún wọn níṣẹ́ kó máa ṣọ́ àgbá epo yìí, bẹ́ẹ̀ tiẹ̀ wá lè lo technology. Èyàn ní pé àwọn ò tí ì lè lo technology náà, bọ̀ káwọn tiẹ̀ sì fi àwọn èèyàn síbẹ̀ kan máa ṣọ́. Ṣùgbọ́n àwọn kan sọ pé ọmọ ta ni wọ́n ní north, àwọn arẹwà group, àwọn boys wọn youth bíi vigilante wọ́n ń ṣọ́ àgbá epo wọn. Ní south àwọn ọmọ Niger Delta wọ́n ń ṣọ́ àgbá epo wọn. Ní ilẹ̀ wa bí àwọn OPC wọ́n wà ní ìcháàjì àgbá epo. Adẹ̀gbọ́ngbà tó ga àwọn OPC sọ tó di Ààrẹ Ọ̀nà Kakanfò sí, wọ́n ní a lot of their boys ló kú during that time, because àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ iṣẹ́ burúkú yẹn náà wọ́n máa gbé ìbọn, wọ́n máa gbé nǹkan ìjà wá ni, because wọ́n mọ̀ pé àwọn èèyàn wà ń bẹ̀, wọ́n láti pààyàn kan tó débẹ̀. So mo rò pé nǹkan tíjọba àná ṣe àwọn ètò yẹn nìyẹn, tí a fi ń gbọ́ pé àwọn èèyàn lọ àgbá epo, àwọn èèyàn lọ ń bọ̀m̀bẹ̀ frequently bẹ́lẹ̀. But nígbà táwọn ìjọba tó débẹ̀ mo gbọ́ pé àwọn èèyàn kan sọ pé ẹ lé wọn dànù, ẹ má ṣe gan-an, wọ́n fẹ́ kówó jẹ ni. Because mo wà sọ pé táwọn boys bá wà ń dé àgbá epo yẹn tẹ̀ ń sanwó fún wọn,
tẹ́ bá tiẹ̀ lè lo technology tá à ń sọ pé tracking táwọn ìlú tó lọ́pọlọ dáadáa tí yẹ pé wọ́n ní ìmọ̀ tó dẹ̀ nífẹ̀ẹ́ ìlú wọn tó ṣe tẹ́yìn ò bá lè ṣe tẹ́ bá tẹ̀ wá fẹ́ lo àwọn ọmọ yín láti ṣe ṣe kúkú fún àwọn ọmọ wa sí di àgbà ipò ìkọ́ máa ṣọ́ gbogbo àdúgbò yìí kẹ́ empower wọn you just give them good money wọ́n á ní owó gidi tẹ́ pé kò sí ẹni tó máa ṣe mọ̀ pé ọ̀rọ̀ epo owó ni ó dàbí cocaine ni tẹ́ bá sọ pé ibi tí àgbà ipò yẹn wà sìn àgbà ipò mo kàn ń sọ ni o because nǹkan tó ṣẹlẹ̀ gan wọn ò tí ì lè identify pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ because nígbà tá a máa gbọ́ ní news ọ̀nà àwọn ọlọ́pàá sọ pé gas cylinder ni mọ́tò kan kọlù ló explode àwọn aráàlú dẹ̀ sọ pé no kò ń ṣàgbépo kò dẹ̀ ń ṣe yẹn àwọn rí pé bọ́ǹbù ni nítorí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ìṣe ló dàgbà tó gún ṣẹlẹ̀ ibo làwọn ìjọba fẹ́ bá dé iṣẹ́ wọn máa fún wa ní result eléyìí ṣe a máa rí ẹ̀yìn eléyìí tá bá lè rẹ́yìn eléyìí tán bá fi àjà wọn tó tọ́ ṣe understand rí pé things will work fine àwọn ìlú mi ò ní ṣerú ẹ̀ bọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ni pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ rí wọ́n bá náà parade àwọn kan ibẹ̀ náà ló máa end sí because àwọn èèyàn bìlì pé àwọn ní baba ń gbẹ́jọ́ ifun àwọn nǹkan ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tẹ́ bá wò àwọn alágbára Nàìjíríà ló ń ṣe nítorí pé àṣegbé ti pọ̀ jù Nàìjíríà ṣùgbọ́n wọn dẹ̀ mọ̀ pé kò sáṣegbé kan bí tọ́lọ́run wà ìyẹn ni fẹ́ kí àwọn Nigerian leader mọ̀ pé kò sí àṣegbé kankan lè máa pa wá lè máa ṣe wá àbí báwọn ẹni sọ bóyá kẹ máa ṣe wá kẹ tún máa rọ̀ wá lọ́kàn ẹ̀yin olórí Nàìjíríà gbogbo ẹ̀yin tó wà lọ́wọ́ ẹ̀ láti ná láti ṣe ètò tó dáa fún wa ẹ̀yin lẹ́ ń ṣe wá tẹ́ tún gbà wá o nígbà tẹ́ bá ti dá wàhálà lẹ́tàn ẹ wá kí wa a máa fún yín lówó báyìí ìkíní kan mo wà sure pé gbogbo àdúgbò yẹn àwọn kan fẹ́ take possession àdúgbò yẹn by force ni nígbà tán bá ti pa gbogbo àwọn tó wà ládùúgbò yẹn ta ló fẹ́ wá gbé bẹ̀ mọ́ so nǹkan tẹ́mi rí sọ sí ìṣẹ̀lẹ̀ yẹn níbẹ̀ yẹn òun nìyẹn for now. You have done it before, you will surely do it again. The God of Believers Fellowship, manifest your power. Oh yeah, oh yeah, oh yeah. You have done it before, you have done it before, you will surely do it again. The God of Believers Fellowship, manifest your power. Ọlọ́run Pastor Gbenga, Ọlọ́run tó ọ̀pẹ̀tẹ̀ Fọláṣadé Ọláyíwọlé, manifest your power. Oh yeah, kíákíá. You have done it before, you have done it before, you will surely do it again. Oṣuọ̀ the God of Believers Fellowship, manifest your power. Oh, beloved, when life gives you 100 reasons to cry, show life that you have 1,000 reasons to smile. Because the downfall of a man is not the end of his life. Your dry bone will surely rise again. The God of Believers Fellowship and Prayer Ministry says it's not over until it's over. Now invites you to this great powerful turnaround prayer retreat program happening live in the city of London, Saturday 18th of April, year 2020. Team Dry Bone shall rise again. Ezekiel 37 verse 1 to 14. The program kicks off at 11 a.m. prompt. Host Pastor Gbenga Ọláyíwọlé and Pastor Mrs. Prophetess Fọláṣadé Ọláyíwọlé. Guest ministers from Nigeria, Germany, and all over the world will be ministering live at the program. Another anointed ministers of God, our guest artists, Ayaba Hester, and Believers Fellowship Praise Team, Venue, Claymore Sanctuary of Praise, 709, Old Kent, London, SE51J. Landmark description from Elephant and Castle. Kindly take either bus 53453 or to commercial with Peckham Stop EP. Continue on Old Kent Road for about 77 meters. Turn left onto Murdoch Street. For further information, 079-854-19670 or 079-841-31671. The God of Believers Fellowship and Prayer Ministry says, when you come, the dry bone will surely rise again. Yeah, prophetess àti pastor Gbenga Ọláyíwọlé àwọn ni wọ́n máa ń ṣe retreat lóṣooṣù èmi náà máa ń wà ńbẹ̀ ẹ̀kan ní gbàgbé ní àwọn ìránṣẹ́ Ọlọ́run láti Nàìjíríà láti Germany London káàkiri náà máa ń wà ńbẹ̀ láti gbàdúrà fún wa fún ọba wákàtí díẹ̀
tèmi náà máa ń wà ńbẹ̀. Mo fẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ lọ bẹ̀. In fact ẹ máa jẹ gbádùn oúnjẹ ẹ̀mí bẹ́ẹ̀ náà lẹ máa jẹ gbádùn oúnjẹ ara. Ìgbádùn wà ńbẹ̀, wọ́n bá gba díẹ̀ ni àdúrà yẹn dẹ̀ máa ń gbóná. Kò sí nǹkan tó ń ṣe ju kán yin Ọlọ́run kó dẹ̀ gbàdúrà fáwọn èèyàn nítorí gbogbo ìṣòro òkè ìṣòro wa kí Olúwa kó sọ di pẹ̀tẹ́lẹ̀. Ní London ní oṣù tí ó ń bọ̀ yìí April 18 náà máa ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní dédé aago 11 màá tún rọlẹ̀ lẹ́ẹ̀kan sí later. Bí ọ̀rọ̀ tá à ń sọ lọ ẹ̀yin èèyàn mi ṣé ẹ gbọ́ mi ni ẹ bá mi pè wọlé ẹ̀yin tẹ́ bá fẹ́ pè ẹ pè sórí +44 79 5069 5850. Ẹ pè kẹ́ contribute. Beloved Babatunde Ogunkwade, yeah, thank you very much my brother. Yusuf Wasil, Adebisi Phillips, thank you very much for joining me. Ẹ bá mi share program, just share it for me. If you know that you love me, you want me to be coming and giving you more information or more discussion on what is happening, the current situation in the country. Yeah, if you want me to come again, or you want me to be coming every time, you have to support me. I don't need money. I only need your support. I only need you to share this program. I only need you to contribute. If you contribute and I see that people are contributing, people are supporting me, and then I'll be able to be doing more. But that one will inspire me to do more. But if nobody is talking, if nobody is coming, yeah, I will be thinking that nobody is interested in the situation of the country. And then we have to make sure that the situation of the country, we talk about it. We can't keep quiet until the country is changed. Change for better is what I mean. Ó dìgbà tí Nàìjíríà bá yí padà sí dáadáa kó tó di pé gbogbo wa á sinmi. A lè sinmi o nítorí pé ṣe rí igi gogoro má gún mi lójú, òkèèrè la ti ń yẹ̀. A wò pé ó ń bọ̀ Ọlọ́run ò ní jẹ́ kó gbé síbi ilé wa o. Aburú ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ síyàn kankan o nítorí tẹ́ bá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà bí ó lè ṣe ń jà ní kidnapping gbogbo ẹ̀rù máa ń bà mí gan, ẹ̀rù máa ń bà mí. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi ẹ bá mi fi àsìkò yìí ẹ bá mi kí kábíyèsí Alákẹ́nẹ́ of Ìkẹ́nnẹ́ ọba Ọdẹ́nẹ̀yẹ tí wọ́n máa jẹ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè. Màmá wọn Alhaja Chief Mrs Bushrat Abiola Ọdẹ́nẹ̀yẹ wọ́n di olóògbé wọ́n di olóògbé láìpẹ́ yìí. Wọ́n di olóògbé ní on the 11 March. Kí Ọlọ́run kí ó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Wọ́n máa ṣe ètò àdúrà fìdáù wọn ní Thursday 9th March ní dédé aago 11 ní ilé wọn ní 1 Adémọ́lá Ọdẹ́nẹ̀yẹ Avenue off Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Ìkẹ́nnẹ́, Ogun State. Wọ́n ní white and blue ní kí ìmúra tí ká mú. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa ṣe àkótán ètò ìsìnkú ní ọjọ́ Saturday 18th April 2020 ní dédé aago 12 ní bìkan náà ìyẹn ní number 1 Adémọ́lú Ọdẹ́nẹ̀yẹ Avenue off Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way, Ìkẹ́nnẹ́, Rẹ́mọ, Lógùn State. So wọ́n dẹ̀ sọ pé Ankara ni aṣọ ẹbí náà mú. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ ẹbí ẹ lè pè mí tẹ́ bá jẹ́ ọmọ Ìkẹ́nnẹ́ tẹ́ bá fẹ́ lọ bá bàbá wa ṣe ẹyẹ kẹyìn màmá wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Rẹ́mọ tẹ́ bá jẹ́ ọmọ Ìkẹ́nnẹ́ tẹ́ bá jẹ́ ọmọ Ogun State pátápátá lápapọ̀ gbogbo yín la invite àtẹ̀yìn àlejò tẹ́ fẹ́ mọ bí Ogun State ìlú Ìkẹ́nnẹ́ ìlú bàbá wa Awólọ́wọ̀ ìlú vice president wa ibẹ̀ ni ayẹyẹ yìí máa ti wáyé. Kí Ọlọ́run kí ó bá wa tẹ́ màmá náà sí afẹ́fẹ́ rere. Lórí side chick tí à ń sọ mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ nínú nǹkan tí arákùnrin kan sọ tó mú ọ̀rọ̀ side chick yẹn táwọn èèyàn fi ní ká discuss ẹ̀. Hello my people, I was just passing by Aleshinloye Yanganku Junction now. There is an incident I would like to report here. A lady drove in a car, an Acura car, to block another vehicle. Eventually, we realized that the vehicle belongs to her husband. She came out of her vehicle because she suspected a lady was going out with her husband.
She went straight for this lady. She slapped the lady. The lady came out of the car, and the lady just lifted the wife up and smashed her on the ground. Now we don't know what has happened to that wife. I can see the police going there. They are a little bit far away from where I am. But the lady, the wife, could not move on the ground. Unfortunately, I saw this with my korokoro eyes just now, as it is happening now. The girlfriend just lifted her up and smashed her on the ground because she went to the girlfriend to slap the girlfriend. Why are women of nowadays behaving like animals like this? Your husband was going out with another woman. Then why must you want to kill yourself? Why? She slapped that woman. The woman lifted her up and smashed her on the ground. Now, whether she's dead or she's going to die, we don't know. Please, let's talk to our daughters. Come on, my chase or Komokakiri. This is arrant nonsense. This is arrant nonsense. Me and my husband issue is going to cause a lot of trouble. Leave men alone. Let men be men. Don't kill yourself and don't kill your husband for all this thing. I'm not just happy with what I just saw now. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká fún wọn ní support. Lórí ìpọkàn wọn jáde ọkọ wọn ṣe bákan. Look at what has happened now. I just thought I should share this experience with you. Kenny, nice evening o. Gafaro Oyetola is my name. Yeah, ṣẹ́yìn náà ti gbọ́ pé ẹ jẹ́ kí àwọn obìnrin ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká mature. Ẹ má jẹ́ ká máa lọ káàkiri láti máa lé ọkùnrin kiri. What will be. Ọkùnrin ṣe ló dàbí ṣe lọkùnrin dàbí ọmọ tó bá tọkùnrin bá ti róbìnrin ṣe ló dàbí ọmọ tó ń sọ pé má parẹ́ àfi tó bá parẹ́ ṣe understand. So kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ fún ọkùnrin tẹ́ ṣe lè ṣọ́ wọn ṣóyè yín. The only thing tẹ́yìn kan lè ṣe ni pé ìmọ̀ràn tí mo lè gbà yín ni pé ẹ̀yin observe pọ́kọ yín ní girlfriend, ẹ lọ wo irú àwọn obìnrin tọ́kọ yín fẹ́, ẹ lọ observe pé kí ni nǹkan tọ́wọn obìnrin yẹn ní tẹ́ ẹ̀ ní. Ṣe understand? Tóyọ̀sí Betty Odunuga, ẹ ṣé gan-an, ẹ bá mi share program yìí, ọ̀kẹ́ pè mí wọlé. Kí ni nǹkan tí àwọn ọkọ yín fẹ́ tó ń ní tẹ́yìn ò ní? Ṣóyè yín, àwọn obìnrin tó wà ń tà ń sìn fake life náà ń lò. Ṣé ń gbọ́? Fake life náà ń lò. Àwọn obìnrin tó wà ń tà ń sìn. Ṣé ń gbọ́? Fake life náà ń lò. Màá sọ fún yín pé most of them, ṣe rí ẹlòmíì ó máa kó gbogbo àyà yìí, irọ́ ló wà ńbẹ̀, kò sí nǹkan kan ńbẹ̀. Ẹlòmíì gbogbo ẹ̀yìn ẹ̀ yìí ó máa kó gbogbo ẹ̀, irọ́ ló wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin àwọn ọkùnrin wa tán bá ti rí wọ́n á máa gbọ̀n tẹ̀lé wọn ni. Ṣóyè yín, àwọn obìnrin míì dẹ̀ máa múra dáadáa tó máa wà sexy. In fact obìnrin míì ìyàwó lé ni níbì kan, ó máa múra dáadáa jáde ńlé nítorí pé ó fẹ́ lọ impress ọkùnrin ẹlòmíì. Ṣé understand? Ìwọ tó dẹ̀ jẹ́ ìyàwó lé ọkùnrin yẹn, wàá máa wò pé torí pé ó ti jẹ́ pé ìwọ nìyàwó lé, ó ti fẹ́, ó ti lórúkà, kò níbi tó ń lọ, wọn ò bí dá, wàá sọ pé wọn ò bí aláyẹ̀ ẹ̀dá, níbo ló fẹ́ lọ, kò lè lọ bí kankan. Nítorí náà wàá ṣe rẹ̀ gẹ̀dẹ̀ bí táwọn obìnrin ti ń pọ́ǹpù dí wọn tó ti ń fi pákéjì bọ́ọ̀mù wọn tó bá ń jáde. Ìwọ náà ò ṣe pákéjì ara ẹ̀, kó wọṣọ tó dáa, kó wọṣọ tó wà sexy, kọ́kọ́ ẹ̀rì ọkọ̀ wà nínú ilé kó wọ ṣòkòtò. Ṣé ó yẹ kó wọ ṣòkòtò? Inú ilé ni mo sọ ọ́, ní àárín ilé wa àtọkọ ẹ. Kò ń ṣe pé tẹ bá dẹ̀ ń gbé face me and face you, tó bá ti di pé wà àtọkọ ẹ nìkan nínú ilé lẹ́wà, má wọ̀ lọ bathroom o, má wọ̀ jáde o tí àwọn boys máa rí ẹ tọ́wọ́n máa lé ẹ kiri. But ìtọ́ ẹ pé face me and face you tí wà àtọkọ ẹ bá wà nínú ilé nìkan, tẹ bá fẹ́ jáde wà á rorò sí lórí tó bá fẹ́ bọ́ síta. But tó ẹ pé wà àtọkọ ẹ lẹ́wà nínú ilé, má ju anything, má ju anything fọ́kọ ẹ, kò sẹ́ṣẹ̀ bẹ́ẹ̀. Tó yẹ wo òkè irú obìnrin yẹn lọ wádìí irú ọbẹ̀ wo ló ń sè fọ́kọ ẹ tọ́kọ ẹ fi, irú kí ló ń ṣe fọ́kọ ẹ. Obìnrin míì tó ọkọ yàn tọ́kọ ẹlòmíì bá lọ síta, nǹkan tọ́kùnrin yẹn ò rí lé, àwọn obìnrin tó wà ń ta wọn máa ń lo opportunity láti make sure pé nǹkan tí ọkùnrin ò nílé àwọn fún. Tí wọ́n bá sọ pé ó rẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá pé ọkọ ẹ pẹ̀pẹ́ àjẹ́ ká ṣe eré ọmọ àbí ká sùn
ká ṣe àbí kọkùnrin ẹ fẹ́ ṣe kíní kò wá ní oníranù bọ́ ṣe ń ṣe nìyẹn òṣìlẹ̀ ọ̀lẹ́ ṣe kiri ẹ máa sọ pé òṣìnà ṣe kiri wọ́n dẹ̀ máa ṣòṣì yẹn lọ ni. instead kó mọ́kọ ẹ kó fà á mọ́ra ṣọ́nà if tọ́kọ ẹ bá ní girlfriend ta ìwọ lọ gbá research kó wo pé kí ni ọkọ ẹ ń ṣe. ẹbí mi náà ṣe wà nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi ni o nǹkan tí mo lè ṣe ni mò ń sọ fún yìí tí obìnrin mi ò bá ti múra dáadáa ńlé tí ìbá ti kóbìnrin okay for example kó dòru kí obìnrin ìyàwó òyàn kó sùn balabala kó sùn rádaràda kó má look clean kó dẹ̀ jí lóru kó dẹ̀ wọ́n pé ṣé mi náà ni mo fẹ́ lè you understand kó dẹ̀ wá lọ sọ́dọ̀ obìnrin mi kó di òru bóyá ó wọ pijama tó wọ̀ ó clean you understand ó tẹ́ bed every time ló máa clean bed obìnrin mi bẹ́ẹ̀dì tán wà nílé wọn rádaràda lórí bẹ́ẹ̀ṣìtì wọn ò dá you understand ìyàrá rí rádaràda obìnrin mi àmà sọ pé ó dìgbà tọkọ wọn bá dé kó tó ṣe gbogbo ẹ̀. Likewise ní other side tí ọkùnrin yẹn ń lọ tí wọ́n sọ pé side chick yẹn obìnrin yẹn mọ ọgbọ́n tó fi ń fa ọkọ ẹ mọ́ra excuse me bóyá owó ló fẹ́ gbà lọ́wọ́ ọkọ ẹ ni o bóyá ìfẹ́ ẹ̀ ló fẹ́ win ni o á make sure pé gbogbo nǹkan ẹ neat tó bá ti gbọ́ pé Mr. alágbájá ń bọ̀ á lọ ra aṣọ á ra gbogbo nǹkan á tún lè ṣe á flit ilé á máa ta sánsán ọkùnrin in fact obìnrin mi á tún ní air condition lé tó yẹ pé tí ọkùnrin yẹn bá débẹ̀ báyìí kò ní fẹ́ lọ mọ́ á kàn sọ pé dàbẹ̀ pé màá sùn bíi lálẹ́ yes bó ṣe rí nìyẹn because ìwọ ń sọ pé ó dìgbà tí ọkọ ẹ bá dé kó tó ṣe gbogbo ẹ̀ likewise àwọn obìnrin tí wọ́n ń sọ pé side chick yìí wọ́n mọ bó ṣe ń treat ọkùnrin ni ìwọ náà lọ kọ́ bó ṣe ń ṣe ó ní láti lọ yẹ because jẹ́ kí n sọ fún ẹ mo ti sọ kínní yẹn rí níbí tí obìnrin kan mú ó mú ọkọ ó mú obìnrin ọ̀rẹ́ ó mú lọ síbi ibi ìgbafẹ́ tí ọkọ ẹ̀ wà tó lọ dábẹ̀rù ṣùgbọ́n at the end of the day ọkùnrin yẹn ò protect obìnrin ilé yẹn nítorí ìdí tó fi protect ẹ̀ ni pé ó ń sọ fáwọn èèyàn pé woman yìí ò gbádùn ẹ̀ tọ́jọ́ wá síbẹ̀ yẹn tọ́jọ́ ń ṣègbafẹ́ yẹn ni òun àti ẹ̀ náà gbé taxi náà lọ obìnrin yẹn wọ́n yẹ̀yẹ́ ìgbẹ̀yìn náà ní níbi tó wà nítorí pé kò achieve anything at the end of the day ọkùnrin yẹn pàpà filẹ̀ ó lọ ni at the end of the day ọkùnrin yẹn wá decide pé okay nǹkan tó ń gbé sá fún ẹ ṣe bó ti rí ó dẹ̀ ti dá gbogbo wàhálà lẹ̀ okay obìnrin yẹn ni mò ń lọ bá ń sìn ó wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ so point tèmi rí níbẹ̀ ni according to kọ́tọ́kùnrin sọ tí máa yìí sọ ẹ wo orú obìnrin yẹn sìn ó lọ jà níta wọ́n mú wọn fọ́ mọ́lẹ̀ obìnrin míì gan á lọ jà débi pé wọ́n máa dápa sí lára ni tó bá dẹ̀ rò pé o lè tún wá lọ dápa sí hàn lára wà wá gbabẹ̀ dé police station ṣó wá rò pé orú ọkùnrin yẹn wá wò pé òun bọ̀ wá gbà ẹ̀ police station no nítorí pé o ti kọjá yẹ bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn o tó bá dẹ̀ pé àwọn ẹlòmíì ní contrary opinion sí nǹkan tí mo sọ sí nǹkan tí màá yẹn sọ ìmọ̀ràn ni èmi máa advice ẹ̀yin obìnrin pé kẹ́ take it easy tẹ́ bá rí pé ọkọ yín ò wálé ẹ gbọ́ pé ó ń lọ sọ́dọ̀ obìnrin kan ẹ pé kẹ́ bẹ́ẹ̀ kí ni mo ṣe tẹ́ ẹ bá dẹ̀ rí pé kó sọ pé kò sí nǹkan kan ẹ̀yin ẹ lọ wádìí nǹkan táwọn obìnrin yẹn ń ṣe ń ta kẹ́yìn náà máa ṣe fọkọ yín obìnrin míì tọkọ ẹ bá nídìí owó kò lè sọ pé lágbájá gba owó yìí kí n yá ẹ $. tọkùnrin yẹn bá dẹ̀ lọ síta ṣe rí ẹni tó lọ bá yẹn kò ń ṣe pé ó lówó ó invest ni tó bá yá ọkọ ẹ ní $10 ó máa fi gba $20 ó ti ṣú ọ̀fun so ìwọ sọ pé ò lè fi owó bọ́kọ ẹ ṣeré àwọn kan dẹ̀ ń fowó bọ́kọ ẹ tákàǹtà so that is the reason níbi tẹ́ bá wo second topic mi yẹn or bóyá third topic ni second topic mo ní wife attacking side chick in public kí ni opinion yín so that's just my opinion concerning that anybody tẹ́ bá rí pé ó ń ṣerú ẹ̀ advice mo ra fún yín òun ni kẹ́ bá mi fún kọ́ yé ṣe kí ni kọ́ stop ṣe bẹ́ẹ̀ and then ń pa viruses oríṣiríṣi tó wà ta a ní corona a ní ebola a ní lassa fever they are all viruses tó jẹ́ pé ó dúà deadly kò gbúdọ̀ ṣe yan kan rárá because kò tí ì sógun ẹ̀ so what we gonna do now is that ní Africa àti corona àti lassa fever àti ebola is very dangerous so nǹkan tó ń sọ pé kéèyàn máa ṣe ni pé ẹ make sure pé abọ́ tẹ́ bá fi jẹun ẹ fọ̀ even ní anywhere ni tẹ́ bá ti fa abọ́ jẹun tẹ́ bá kó abọ́ síbi kan kẹ́ tó fi jẹun ẹ make sure pé ẹ rinse ẹ̀
ṣíbí tẹ máa fi jẹun náà ẹ make sure pé gbogbo nǹkan yín ẹ fọ̀. And then mo dẹ̀ sọ nígbà tí Lassa fever wà ní Nàìjíríà ẹ rántí pé mo ṣe program mo display how to protect yourself from having this virus. Mo sọ fún yín pé mo fi àwọn ike kan síbẹ̀, ike yẹn òkè tó máa ń kó oúnjẹ sí, ẹ̀yin tẹ́ bá ní gàrí ẹ̀wà ike yẹn wà transparent, tẹ́ni tí bá ṣẹlẹ̀ ẹ ti rí pé kọ́kọ́ ti débẹ̀, ẹ lè mọ bẹ́ẹ̀ máa dànù. So ẹ̀yin tẹ́ bá gbé bread tẹ́ ra bread tẹ́ jẹ díẹ̀ tẹ́ jẹ kú àbí tẹ́ ra ẹ gbé sínú ike yẹn kẹ́ dé dáadáa. Ẹ ṣé Koiki Media, thank you very much, I saw your hand now. So ẹ make sure pé dé ike yẹn dáadáa. Ní Nàìjíríà ni mo ń sọ nítorí pé ibẹ̀ yẹn careless gan, dẹ̀ tún careless nítorí pé níjọba tó monitor wa, ní in those days nígbà ayé àwọn bàbá wa àwọn wọn máa ń pa àwọn kan ní wọléwọlé. They always go around to tell people what is going on, how to protect their health system, their health, how to make sure that they are clean. Ìwọ tó bá pọnmi sílẹ̀ ní Nàìjíríà tí o ní àmù, ó ti mọ̀ pé tómi yẹn bá pẹ́ Tanwiji máa wà ń bẹ̀. Tí ó yẹ tí Tanwiji bá wà ń bẹ̀ omi yẹn ò ṣe é mu mọ́, yẹ kó dànù ni. That is why in those days àwọn officers yẹn they go around. Èmi ò mọ̀ kan tó yẹ pé àwọn government á nísìn, they don't want to help the situation. Their own is just to go to party and náwó fáwọn eléré. Kánsẹ́lọ̀ náà débẹ̀, kánsẹ́lọ̀ tí ó yẹ pé gàrí ló mu tẹ́lẹ̀ ó máa gbàgbé gàrí, àwa mówó kan á lóun lọ sílùú òyìnbó. Meanwhile ìlú òyìnbó tó lọ yẹn kò sí àǹfààní kankan tó fẹ́ ṣe fún ẹ. Àwọn tó ń rí àǹfààní ìlú òyìnbó, àwọn tó wá ń ṣe wàhálà tó ń ṣiṣẹ́, àwọn náà ń rí àǹfààní. Ṣé rí gbogbo àwọn tó bá kàn náà wọ́n wá lóyìnbó wọ́n wá díẹ̀, yàtọ̀ sẹ́ni tó bá jẹun kánú. Ẹni tó bá mú owó Nàìjíríà tó wá sí òyìnbó ó waste owó yẹn ni, nítorí owó yẹn lè ṣe a lot of things fáwọn èèyàn wá Nàìjíríà, nítorí owó taxpayers money, nítorí pé Nàìjíríà ò kí ń káràmásìkí nǹkan, they don't care about themselves. That is why tí àwọn èèyàn máa mú taxpayer money tó máa fi ra nǹkan tó wù wọ́n, tí àwọn kan máa sọ pé nǹkan tó ń ṣe yóò dáa, táwọn kan máa ní kó gbẹnu sàn. That is why tẹ́ fi rí pé àwọn èèyàn wá sọ pé àwọn ò ní bá wọn sọ̀rọ̀ mọ́. Koiki Media, thank you very much my brother. Ẹ ṣé gan, God bless you for sharing my program. Kábíyèsí o, ọba kádépẹ́ lórí bàbá mi, kábíyèsí Saheed Ọlámilékan Ibrahim, ọba Yorùbá nìyẹn, àwọn bàbá wa nìyẹn. Ẹ ṣé gan bàbá mi, ìlú adálágbà Ọlọ́run. Ẹ bá a sọ fáwọn ìjọba, ó yẹ kán ní àwọn ọ́físàsì kan dá wọn padà. Irú ìtàn náà dá LASTMA lẹ̀, wọ́n dá vigilante lẹ̀, kán dá àwọn tó máa wà nípa ètò ìlera náà lẹ̀. Now àwọn bìmí wà tẹ́ pé wọn ò ní toilet. Ẹ wò gbà táwọn Jákàndé wà tán wò pé kí ni káwọn ṣe, wọ́n kọ́ ṣe omi, wọ́n dẹ̀ ń ṣe tọ́ílẹ̀tì fún ilé kankan láì gbowó ni o. Ìjọba lè ṣe láì gbowó. Ṣé rí kíní yẹn kọ́ máa fi encourage àwọn èèyàn ni. Àwọn olówó kan wà tẹ́ pé wọ́n ní toilet, tó bá ń ṣe program Yorùbá gbà mí nímọ̀ pé Nàìjíríà ni àwọn ilé tí ń ṣe program. Wọ́n máa ṣí omi báyìí, wọ́n máa lọ sí bath, wọ́n máa lọ sí jacuzzi, wọ́n máa lọ wẹ̀. Àwọn kan ò lè wẹ̀, tẹ́ bá wo bathroom ẹlòmíì igi lásán ló fi ṣe. Ṣèjọba ò lè ràn wọ́n lọ́wọ́ ni? Ṣèjọba ò lè kọ́ àwọn ibi tó da ni, kọ́ ibi tó da fáwọn èèyàn, kọ́ dẹ̀ sọ pé òkè báyìí la ṣe máa ṣe. Ẹ wo gáàsì tán náà ń lò tó ń pa àwọn èèyàn yẹn. Ìjọba lè take over gáàsì yẹn, kọ́ pé gbogbo àwọn tó ń ṣe gáàsì òkè ẹ máa rán gáàsì wọnú ilé onílé, kọ́ dẹ̀ máa monitor ẹ̀. Ìjọba dẹ̀ fún wọn lẹ̀, ṣùgbọ́n wọ́n tó bá máa band kan wọ́n mọ bọ́yìn band. The only thing tèmi mọ̀ nìyẹn, they destroy, they band, they take over property of people, but they can't help people, which is bad for Nigerian government. Nigerian government ìkà ni wọ́n, honestly I'm saying this, ìkà ni wọ́n. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá rò pé wọ́n ń ṣèkà, ẹnu ẹ̀ láwa yẹn màá sọ pé kà ni wọ́n. Ṣé rí àwọn nǹkan kan wà tẹ́ pé tí ìṣẹ̀lẹ̀ burúkú bá ti ṣẹlẹ̀, they know how to go there and take camera there and go and talk to that people as if they are sympathizing. Wọ́n wà empathy, they are sympathizing with them. But before káwọn kíkí yẹn tó ṣẹlẹ̀, wọ́n rí àwọn people yìí, wọ́n tẹ̀ ṣe bẹ́ẹ̀ pọ́n mọ̀ pé nǹkan kan wà bí kan àbí èèyàn kan wà bí kan, because tó bẹ́ẹ̀ pọ́n mọ̀ Nigeria, especially democracy tàwa, every word ló ní councillor, every word report wo ní councillor mú wá sí council wípé àdúgbò báyìí wọn ò ní toilet, wọn ò ní nǹkan tó fi ń fọwọ́. Ẹ wo Ọlọ́run ló ń bá wa ṣe. Mú ìròpọ́n ẹlòmíì ń fọwọ́ Nàìjíríà tán bá ti ṣe oríṣiríṣi ìlú yẹn. In fact ó yẹ kí mi ìmọ̀ nǹkan tí mo lè sọ ni. Orílẹ̀-èdè ti máa ń bàjẹ́
All this can be done by our government but they won't do it. Bàbá mi ó tọ́ lẹ sọ torí olóyìnbó lẹ́yìn náà. Mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri tẹ́ ẹ̀ ṣe ń pa àṣà wa àti àṣà wa bẹ́ẹ̀ náà lè wọn bá wọn ìjọba sọ̀rọ̀. Ìjọba wọn ìkà ni wọ́n ẹ̀sà ṣẹ́ tó wá rí wọn tó wá ṣèkà nítorí pé nǹkan tó bá fẹ́ ló máa béèrè. Ó dàbí Ọlọ́run náà ni tá a bá fẹ́ gbàdúrà Olúwa fún mi lóúnjẹ òjọ́ mi lónìí. Wàá béèrè lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run á fún ẹ lówó oúnjẹ. Ìjọba ẹ̀ ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà náà ẹ̀ ṣe béèrè ìyà ṣe mọ́ yín lára báyìí. Kò sómi kò sẹ́ni tó béèrè, kò síná kò sẹ́ni tó béèrè, kò sí epo kò sẹ́ni tó béèrè, kò sóúnjẹ kò sẹ́ni tó béèrè. Gbogbo àdúgbò wọ́n ń jalè káàkiri. Tí bá sọ pé ìṣẹ̀lẹ̀ ìjàmbá olè tó ti ṣẹlẹ̀ ní sàkání mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò ń ṣe kékeré. Ó ìṣẹ̀lẹ̀ lẹ́nu ìjàmbá olè ní Nàìjíríà ni mo ń sọ fún yín o. Bó ṣe kàn mí náà nìyẹn. Tẹ́ bá rí pé mo ń sọ̀rọ̀ ńgbà mí àwọn èèyàn rò pé mo kàn ń bọ́ sórí kinní láti sọ. No, tẹ́ bá rí pé mo wá sọ̀rọ̀ ẹ rí pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ ni ó lè jẹ́ mi gan ló ń ṣẹlẹ̀ sí. Nígbà mi ara mi ni só ti rùn nǹkan tí máa ń sọ bí ara mi ló ti ń ṣẹlẹ̀. Bàbá wa sọ pé ìdí nìyẹn tí àwọn fi máa ń fún àwọn òṣèlú níbikíbi nítorí wọn kò ní àánú mẹ̀kúnnù rárá. Èdùmàrè á ṣàánú wa nínú oko ẹrú yìí. Bọ́tà àdé ń ṣerú bàbá mi àwa náà fẹ́ dìde. Ṣé báwa la fún wọn ní ipò yìí? Ṣùgbọ́n gbà tá fún wọn nípò yìí ṣé ló yẹ ká sọ fún wọn pé àwa la fún yín nípò yìí báwo lẹ ṣe ipò yìí? Nǹkan báyìí la fẹ́ ẹ ṣe fún wa wọ́n dẹ̀ máa ṣe. Nítorí pé àwọn náà mọ̀ pé ìgbà díẹ̀ náà máa wà ń bẹ̀. Ṣùgbọ́n àwa Nàìjíríà gan fúnra wa a máa fẹ́ kó wà ń bẹ̀ láéláé ni. Nǹkan táwọn gan ṣe mọ̀ pé yes àwọn lè ṣe àṣegbé nìyẹn. So nípa ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn virus Ebola àwọn nǹkan oríṣiríṣi wà tíjọba lè ṣe láti pèsè omi fún àwọn èèyàn wa láti máa fọwọ́ tí ò bá jọ́lọ́run tó ń gbà wá. Ṣé Ebola àbí kí náà pè Lassa fever yẹn ṣe bí wọ́n sọ pé wọ́n máa fọwọ́ ni. Even virus tó wà ń tàn sìn kí lorúkọ coronavirus COVID-19 tó wà ń ta. Coronavirus yẹn náà sìn ṣe mọ̀ pé wọ́n láti máa fọwọ́. Èèyàn mélòó ló rómi láti fọwọ́? Èèyàn mélòó gan ló rí ọṣẹ láti fọwọ́? Ǹjẹ́ ìjọba gan tiẹ̀ lọ ó wò bóyá àwọn míì ń fọwọ́ because àwọn tí ò fọwọ́ yẹn wọ́n ń kó àìsàn bá àwọn tó ń fọwọ́. Ẹ ní láti fi ọlọ́pàá mú wọn. Ẹ̀yin lẹ máa encourage wọn ẹ make sure pé omi wà. Ìjọba ṣe omi síta. Tẹ́ bá wá délé èèyàn kan lẹ́yìn tíjọba ti ṣe omi sí gbogbo ilé tíjọba ńgbà tí ò tiẹ̀ sómi tíjọba ò ṣomi. No, mo wo fídíò kan mi ìmọ̀lú yẹn bóyá Ọ̀ṣun àbíbì kan ni. Tẹ́ bá rí omi táwọn ọmọ wa mu ní ayé ta wà yìí ni o. Omi tó ń mu Ọlọ́run máa dá o. Omi tó yẹ pé tẹ́lómi bá mu lẹ́ẹ̀kan ikú ni. Àwọn èèyàn dẹ̀ mú lójoojúmọ́ wọ́n dẹ̀ sanra ní Nàìjíríà. Wọ́n ní kò easy o láti gbàgbára lọ́wọ́ alágbára. Bàbá mi ó tọ́ lẹ sọ ẹ ṣé gan bàbá mi ajú yín ṣe lágbára Ọlọ́run. Ẹ̀jẹ̀ ẹni náà ni wọ́n ó máa fi ó tọ́ lẹ sọ dádì mi. Ṣùgbọ́n nǹkan kan tí mo tún rí ni pé Grace Olúwafẹ́ràn mi thank you ìyá mi for watching me. Nǹkan tí mo rí nípa ọ̀rọ̀ tá à ń sọ yẹn sà bàbá mi mo sọ fún èèyàn kan lánàá mo ní gbogbo àwọn tó kú lánàá over 18 people ló kú lánàá. Àwọn ẹlòmíì wọn ò mọ̀ jẹun pé àwọn ilé mi collapse tó yẹ pé wọn ò tí mọ̀ àwọn ẹlòmíì sì máa wà ń bẹ̀. Àwọn ẹlòmíì dẹ̀ wà lọ́sítù. Ẹ sọ fún mi ǹjẹ́ àwọn yẹn sọ̀rọ̀ kan tó kú? Ǹjẹ́ wọ́n lọ bájọba kan tó kú? Ní last week àìmọye àwọn tó kú sínú accident pé wọ́n ń travel lọ sọ́nà jíjìn. Àwọn tó kidnap àwọn tó ti pa. Ǹjẹ́ àwọn yẹn sọ̀rọ̀? Nǹkan tó yé wa ni pé ikú yìí everybody máa kú. Dẹ̀ ní bájọba jà. Ẹ jẹ́ kí wá tún sọ fún yín pé a lè má wá kú tá bá bájọba fà. Kí la fẹ́ ṣe tí gbogbo wa bá pọ̀ tá bá sọ fún ìjọba pé nǹkan báyà àfẹ́ wọ́n máa ṣe fún wa nírọ̀rùn nítorí pé wọ́n ti rí pàpọ̀ wọ́n dẹ̀ mọ̀ pé
pípọ̀ kárìn ká pọ̀ yíyẹ ló ń yẹ ni tá a bá pọ̀ gan àwọn gan á mọ̀ pé yes àwọn èèyàn yìí mean business nǹkan tó fẹ́ yà láti fún wọn ẹ ní láti bá wọn jà ẹ wo mo yẹn sọ̀rọ̀ yìí a lot of people lórí Nàìjíríà ló ní channel ẹlòmíì ní 1 million 10 million ẹlòmíì ní 100 million ẹlòmíì ní 1 million ẹlòmíì ní 2 million followers sójú ọmọ Nàìjíríà tó yẹ pé bó mo yẹn sọ̀rọ̀ yìí tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ táwọn náà rí pé wọ́n ṣí bí wọ́n bá pé àwọn èèyàn sọ̀rọ̀ pé kàn ṣe báyìí wọ́n ṣe lè the same thing náà bá ń bẹ̀ ẹ rí pé wọ́n máa ṣàtúnṣe ẹ̀yin ẹ máa wò pé tí ẹrọ orú bọ́ì tó kú ní tí SARS pa ní Ṣàgámù yẹn tó bá jẹ́ pé bí àwọn èèyàn ṣe dìde gọ́vnà ò ní lọ bẹ̀ láyéláyé gọ́vnà wá dẹni tó wọlé face me and face you ilé wá dẹni tó tutù commissioner for police náà á wọlé wọn á dẹni tó tutù commissioner for police wẹ́ pé tíṣẹ̀lẹ̀ burúkú bá ń ṣẹlẹ̀ báyìí tán bá ń pè wọ́n ò ní rí wọn gọ́vnà tó yẹ pé ò lè rí ẹ má jẹ́ kí n tàn yín even kò ẹ ṣe gọ́vnà àwọn tó yẹ pé wọ́n ti ọ̀rọ̀ tó wá ṣe gọ́vnà àwa yìí àìmọye àwọn èèyàn tá fẹ́ rí tó ń ṣe gọ́vnà tí mo ti wò pé mo kàn ń sọ tèmi ni Nàìjíríà aburú gan aburú mo kàn máa ń wọ̀ wọ̀nyàn ni mọ̀ pé Ọlọ́run ló ń gbéyàn ga Ọlọ́run ló ń fúnyàn lágbára ìwà ní owó díẹ̀ wà ní ọlá díẹ̀ ó ti gbàgbé ibi tó ti ń bọ̀ àwọn èèyàn á pè ẹ̀ wọ́n á ná nídìí ìṣòro ò ní dá wọn lóhùn gọ́vnà tẹ́ ń rí yẹn ìgbà díẹ̀ ni Jákàndé bàbá dáadáa ni kò sígbà tán nígbà tí Jákàndé wà lórí oyè kò sẹ́ni tó ń rí nígbà tí Jákàndé tún kò lórí oyè tó bá fẹ́ rí Jákàndé báyìí ó máa lọ rí fúnra rẹ̀ ló máa sáìn lẹ́tà fún ẹ á ní kí ló fẹ́ ni ẹ wo kánsẹ́lọ̀ lásán bẹ́ẹ̀ wọ́n pe kánsẹ́lọ̀ wọ́n tẹ̀sí kánsẹ́lọ̀ ẹni tó dẹ̀ tún tẹ̀sí yín kò ń ṣe ordinary person ẹ dẹ̀ mọ̀ pé ẹni tó lè fún yín ní good information ni ẹ dá lóhùn bẹ́ẹ̀ náà àwọn kan á náà wọn celebrity ta ló make yín celebrity Ọlọ́run ni now kò sẹ́ni tó dẹ̀ ń ṣe celebrity Ọlọ́run kàn fún yín lórí ọ̀fẹ́ láti jẹ́ kí Ọlọ́run dẹ̀ ń wò yín tẹ́ bá ṣe lónìí o fúngbà díẹ̀ ni Michael Jackson dà lé ní lọ́wọ́ a lot of celebrity ẹ ti ṣe mistake o à ń rí gbogbo wọn ẹlòmíì àìsàn ni ò jẹ́ kán gbúrò ẹlòmíì mọ̀ torí pé òun dán òun jáde gbogbo èèyàn rí ẹ oníwọ̀ celebrity ni gbogbo èèyàn ṣe ń rí ẹ à á pè á ní ìdìrànlọ́wọ́ fíyàn báyìí ó ò ní dáhùn à á tẹ̀sí ẹ ò ní dáhùn ṣùgbọ́n àwọn tó máa parọ́ fún ẹ àwọn tó máa gbowó lọ́wọ́ ẹ̀ tán ò ní ṣe kíní ẹ àwọn lè máa dá lóhùn ẹlẹ́yin celebrity Nàìjíríà nǹkan tẹ́ ẹ̀ ń ṣe gangan làwọn ìjọba yín ń ṣe gbogbo yín àìdòǹkìá attitude ni òun ló jẹ́ káwọn ẹlòmíì máa ikú ọ̀wọ̀wọ̀ Nàìjíríà mo dẹ̀ gbàdúrà lé ni pé gbogbo ikú ọ̀wọ̀wọ̀ Nàìjíríà ó máa dúró láṣẹ Èdùmàrè ní èní yìí ó máa dúró lágbára Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ pé ráyín celebrity tẹ́ rò pé bóyá ẹ̀yin nìkan àfẹ́yìn nìkan tiyín nìkan lẹ mọ̀ mọ̀ bẹ́ ṣe máa ran Nàìjíríà lọ́wọ́ tiyín àti family yín nìkan lẹ mọ̀ kẹ́ promote family yín àwọn ọmọ míì tó tọ̀ ṣe kínní àfẹ́ look àwọn ẹlòmíì wà you don't need to know them the more tẹ́ bá fi help àwọn èèyàn bí ìlú yìí ṣe wà sìn àbá Amẹ́ríkà the more tó fi help àwọn èèyàn káàkiri l'Amẹ́ríkà gbogbo èèyàn tí ìjọba fi help àwọn èèyàn tí gbogbo celebrity òun l'Amẹ́ríkà fi enlarge ìwọ rò pé tán bá pè ẹ́ tán test ẹ o ti rò pé ó jẹ́yàn Ọlọ́run ló ń ṣe é débẹ̀ tọ́lọ́run bá fẹ́ gbàgbára lọ́wọ́ ẹlòmíì láàrin ìṣẹ́jú kan wọn ní gbúrò ẹ̀ mọ̀ mo mọ èèyàn kan lórí Facebook mo ti ẹ̀ ń wá pé mi ìgbúrò woman yìí mọ̀ ibo ló wà nígbà míì wàá kàn dẹ̀ rí wàá kàn sọ fún ẹ pé ìṣẹ̀lẹ̀ báyìí ló ṣẹlẹ̀ ṣùgbọ́n gbà tán wà lórí Facebook yẹn ó fẹ́ rí wọn máa gapá ó yẹ káwọn èèyàn kọ́ ẹ̀kọ́ gbogbo alágbára kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ mo ní story máa kan tán kọ fún mi tí mo kà tó ní wọ́n sẹ́ǹsì mi gbà kan tí mo kà alágbára ni ṣùgbọ́n wọ́n níbi tó sùn sí ìdí tán bá ṣí lápá kan báyìí wọ́n á rí ìdí lára ẹ̀ nígbẹ̀yìn ẹni tó wá lọ wò ó after 5 years ó ní ṣé lágbájá yìí rèé ń gbà yí ẹ̀ so bó ṣe rí nìyẹn so ẹ̀yin ìjọba Nàìjíríà àtẹ̀yin èèyàn Nàìjíríà ẹ jẹ́ ká jókòó ká ronú wa wò ẹ jẹ́ ká ràn àwọn èèyàn lọ́wọ́ ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́ tó bá ràn èèyàn kan lọ́wọ́ ara ẹ ló ràn lọ́wọ́ o mọ̀ ni ìwọ tó bá dẹ̀ fún lówó pé kánsẹ́lọ̀ ni ẹ kó ṣe omi àbí kó ṣe nǹkan fáwọn èèyàn kó make sure pé ó ṣe àìmọye kánsẹ́lọ̀ àná àmọ́ èèyàn tó ti kú sí ìgbà kan máa wọ òní nágbára mọ́
time tó lágbára ẹ̀ ràn wọ́n èèyàn lọ́wọ́ kó jẹ́ pé ńgbà tí wọn náà ò bá lágbára àwọn kan á ràn ẹ́ lọ́wọ́. À ń sọ̀rọ̀ virus nísìnyí Nàìjíríà, àwọn olówó yẹn bí lípa wọn nìkan ọ̀nà wọn ní access sí omi gbogbo all those stuffs, you know, everything, they are fine, they are enjoying, they don't care about those people at the rural area, turn the toilet, turn anything. Government don't care to go and provide them water, sanitizer and some other stuff tán lè lò. Government don't care. Ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ séèyàn kan ẹ rí i pé wọ́n á lọ lé ẹ̀ wọ́n á lọ kí wọ́n wá ná raise fund kan fún àmì ìṣọ̀pá àrùn yìí lọ́wọ́ ẹ̀ àdúró ti family yín iṣẹ́ yìí lẹ fẹ́ wà bẹ́ẹ̀ tí láéláé yín jọ́ lọ́hùn ni. You are not God. Ọlọ́run ló ń dúró tìyàn. Ẹ lè dúró tẹ anybody ẹ̀yin tẹ̀ tí dúró tara yín ìwọ tó ń sọ̀rọ̀ ó tí mọ̀ kan tó máa ṣe é lọ́la ni. Fọlákẹ́mi Lápítẹ́, thank you bàbá mi. Kábíyèsí ẹ ṣé gan, God bless you. Koiki Media mo dúpẹ́ lọ́wọ́ ẹ lẹ́ẹ̀kan so ṣé gan. You know, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ káàkiri yìí ìjọba nǹkan tí fẹ́ kí ìjọba ṣe ni pé kò sọ̀rọ̀ pé fund ẹ gbàgbé even fund gan tẹ́ ẹ bá tẹ ṣe fund tẹ́ bá lè mú àwọn tó ṣe kínní tó kà tẹ́lẹ̀ mú publicly tí àwọn èèyàn tó ń rí pé ẹ fi àjẹ wọn ẹ rí pé ẹlòmíì ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ẹlòmíì tó fẹ́ gbégbèsè o díẹ̀ lẹ́rí o bọ́ǹbù pé wọ́n ń gbọ́n ṣé wọ́n ti ṣe yẹn sàn ti mú jẹ ẹ̀rí pé wọ́n tún máa lọ sádùúgbò mi wọ́n tún máa ṣe and then there is purpose of doing all these things. Ẹ ṣe investigation ẹ dáadáa ẹ sọ fún ìjọba Nàìjíríà kàn ṣe investigation ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Festac yẹn ẹ jẹ́ kàn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ẹ jẹ́ kàn ṣe kàn jẹ́ gbogbo ará ayé mọ̀ pé Nàìjíríà is a good country. Àwọn èèyàn kú jálajàla kò dé àdẹ̀mọ́ àdẹ̀fí pé right thing ni normal thing tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ni normal thing nǹkan burúkú ló jẹ́ normal thing lójú àwọn Nigerians. Ìṣẹ̀lẹ̀ burúkú normal thing ni wọn ò tiẹ̀ kíá. You know, Wasiu Alade, thank you very much for joining me. Wasiu Alade, pàdé mi ìjìnlẹ̀ báwo ni èèyàn mi. So lẹ́ẹ̀kan sí mo kí àwọn family tí wọ́n ní problem tí ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ṣẹlẹ̀ sí wípé Ọlọ́run á bá wa Ọlọ́run á dúró tì wọ́n gbogbo àwọn tó ń lose nǹkan Ọlọ́run á bá afọ̀pọ̀ rọ́pò ẹ̀ wọ́n nílé ọlọ́ba tó jó ẹwà ló bù sí Ọlọ́run á dúró tì yín o Ọlọ́run á dúró tì yín o Ọlọ́run á dúró tì yín o ìṣẹ̀lẹ̀ jàmbá yìí Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró láṣẹ Èdùmàrè. Coronavirus gbogbo àwọn tí coronavirus ti pa àti àwọn àìsàn míì Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere Ọlọ́run á dẹ̀ bá wa kọjú Ọlọ́run á bá wa tọ́ wọn olórí wa sọ́nà wọ́n á lè ṣe what is right especially Nàìjíríà lẹ́nu tí ń bà mí kò dẹ́ ṣe Nàìjíríà nìkan tẹ́ bá lọ káàkiri ṣe lọ́wọ́ stores kò sóúnjẹ ń bẹ̀ àwọn èèyàn ò lè lọ bí iṣẹ́ a lot of people ilé náà ti ṣiṣẹ́ school ò ṣiṣẹ́ láì jẹ́ pé ogun ṣẹlẹ̀ rí pé ó jẹ́ kẹ́rù bà wá kí la máa jẹ báwo la yẹ fẹ́ survive so kò jẹ́ bó ṣe jẹ́ o ẹ̀yin tẹ́ bá ṣì ní mo ṣì níbi 10 minutes láti mo ì níbi 10 minutes so ẹ̀yin tẹ́ bá fi pé ìfẹ́ any one or two things láti sọ kẹ́. Best Buy way aso awani baba. Best Buy way aso bolelebe. Best Buy way aso iyanibe. Ọmọ Bọ́lá Diamond. Come to Best Buy way holidays and no sales. Come to Best Buy way for your quality goods. Come to Best Buy way imported and local goods. Come to Best Buy. Nancy, thank you very much. I see you. Don't tell me say you know yara mo. Na Best Buy collection at the Turkey. Na big warehouse where them specialize on offloading of goods. Retails and wholesale. E never finish for there o. Our warehouse with the same quality hose, electronics, fashion, cycles, equipment, and tools for taking them money at affordable prices. Imported and local goods boku for there brekete. For your home apartment with the same cookers, washing machine, AC, fridge, tools, fridge compressor, pure olive oil, party canopy, chairs, building materials, furniture, deco items, gym machine for food apartment.
apartment ńkọ́? Food, spaghetti, macaroni, oil, oats, flour drink, dog food, wine, spirit. Hey, for fashion apartment ńkọ́? We dey sell clothes, paint, shoes, bags, iron toys, picture frames, rugs, baby products. For electronics apartment, we dey sell catering equipment, electronics, TV, stereo, DVD, laptops, phones. Vehicles apartment ńkọ́? We dey sell bikes, cars, vans, bus, truck, generators, trailer head, and bag. All this na for chicken money. For retail and wholesale, we dey kampe. You fit talk say you wan go meet them. Oya o, alele. Waka go meet them for number 11 Beachland Road, Arepo bus stop, Arepo Lagos, Ibadan Expressway. Dem telephone number na 090 55 22 20 30 070 19 29 62 29. Best Buy collections, importer and local goods. We are the best. For your quality goods, come to Best Buy Warehouse. Imported and local goods, come to Best Buy Warehouse. Yeah, Best Buy Warehouse ni gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà ẹgbẹ̀yìn tẹ́ bá fẹ́ ra nǹkan ní láti wá sí London gbogbo nǹkan náà most things náà ní Best Buy Warehouse ní Arepo Beachland Road 11 lè pé 0818823273484 Best Buy Warehouse ni lè pé wọ́n. Ọ̀rọ̀ mẹ́ta ni a sọ lénìí gbogbo ẹ̀yin tí lọ bá mi share kẹ́dẹ̀ lọ wò ó kẹ́ wo kíní kẹ́ bá mi share fáwọn ọ̀rẹ́ yín àwọn tó bá kàn jẹ́ kí ìjọba Nàìjíríà rí jẹ́ káwọn ọmọ Nàìjíríà rí kán lè wò pé a lot of things go wrong in Nigeria. We just need to help ourselves. Gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ báyìí bújọba ní láti bájọba jà ṣùgbọ́n tí gbogbo wa bá káwọ́ gbogbo àwa tá wà lórí mídíà social media káàkiri tá bá lè gbìmọ̀ pọ̀ tá ṣe ìfimọ̀ṣọ̀kan tí ọ̀rọ̀ wa jẹ́ yọkan tíjọba rí pé tó bá ṣíbì ìkọ́ báyìí náà máa bá tó bá ṣíbì ìkọ́ báyìí rí pé wọ́n á ràn àwọn èèyàn wa lọ́wọ́ àwọn èèyàn ń sọ́fà gan kò dìgbà tó bá kàn wá Ọlọ́run ò ní jẹ́ kí ibi kan ẹnìkan kan láṣẹ Èdùmàrè ibi ò ní kàn wá o àìsàn ò ní ṣe wá o lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè àìsàn ò ní ṣe wá ibi ò ní kàn wá lágbára Ọlọ́run lágbára Láòràbí ibi ò ní kàn wá ibi ò ní kàn ẹnìkankan ibi ò ní kàn ilé ẹnìkankan láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run ibi ò ní kàn ilé ẹnìkankan. Mo fògo fún ọ, Olúwa Ẹlẹ́dàá mi. Àìkànṣọ́lá Michael ni mo tún kàn fẹ́ rán ilé tí kí n tó máa lọ mo fẹ́ kí n tó máa lọ mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí explosion yẹn ẹ lọ share program yìí so tẹ́ bá share program yìí wo ọ̀rọ̀ tí mo sọ bóyá ìjọba lè mú ìkan lò nínú nǹkan tí mo sọ ẹ̀yin obìnrin tẹ́ bá lọ́n àtàkì àwọn tí ọkọ yín fẹ́ àbóbí ọkùnrin náà tó lọ́n àtàkì boyfriend ìyàwó mistake lẹ ṣe o ẹ pè ìyàwó yín wo nǹkan tí boyfriend ìyàwó yín kí ni wọ́n fi ń tọ́jú ìyàwó yín ta tẹ́yìn ò fi tọ́jú ẹ lọ ṣàtúnṣe síbẹ̀. I think from my own side my personal opinion òun nìyẹn and then the other one ni pé viruses ìyẹn kí náà pè coronavirus that is COVID-19 what you can do to avoid that one is that for now the government of United Kingdom have told us that we should keep washing our hands with warm water. After washing the hand we can put some hand sanitizer in it and then we have to wash our hand for about 20 seconds with warm water and soap. That one is that. And then another one is that we have to avoid traveling, unnecessary traveling, like just going for holiday for fun. We just avoid it for now because this thing is all over the world. So they don't want you to go and carry this coronavirus come this country. And then there's another one is that you're going to maybe where there are a lot of gathering, a lot of gathering, you have to avoid it. You understand? You have to avoid it. Like maybe where 130 people, 40 people are, you have to avoid it this time around. And then they advise most of the old people to stay home, to stay at home, because when I went out this morning, I saw that a lot of people are buying online. They are buying from online. You understand? And that's one way to avoid it, because if you don't go out and you'll be safe. You understand? So you can stay indoor. And then if you have this
symptoms of this fever, what you will do is that you have to do a self-isolation. You can isolate your house, and they even say you shouldn't call 111. That what you can do is just to email them. Email 111. Just email them. Don't call them, because they have a lot of they have many things on hand. They will not even attend to you. You understand? So what you're going to do is just stay at home. Email them that you are having this problem, and then if you have to stay at home for 7 days, after 7 days you have to stay home another 7 days, which is about 14 days. After 14 days they will tell you what to do, and they will examine you. If you are okay, you can go out. And then we have a lot of people that are working from home. If you can work from home, it's better for you to work from home. Those are the advices, because we just have to make sure that we minimize, you understand, we minimize the effect of this thing on our people, and that's how to do it. And then when you go out, whatever, even some people say that even your phone, when you go out and then when you come back from maybe from work or from anywhere, make sure that you wipe your phone also. That's your phone, you can wipe it, you understand, and then probably that will be okay for us, you understand. Olutayo, well done, man. So I think that one is fine. Olisa Abami, Bumi Ojebode, okay, Tunde, thank you for joining me. Adeniran Abib Adeni, hey, my brother, well done, sir. So at least that one is okay for us, you understand. In order not to spread this coronavirus, or not to let it come to our own body, you understand. And every possible thing that you can do to avoid yourself from contact this virus is very good, because it's deadly, you understand. If you see the way people are dying all over the world, you know that it's deadly. Now I don't know about this information for people that are traveling to Nigeria. I learned that they need a yellow card. So get a yellow card, yellow fever, you understand, card, and then before you travel, so that Nigeria will not disturb you. Nigerian things now, they might be using that one to extort you or to disturb you. Make sure that you get all your documentation before you travel to Nigeria. This is Icon Shola Michael. Olórí Ọláyínká Ojúròǹgbé, well done, ma. Ẹ bá mi share program. Ìyá mi ẹ ṣé gan. Olórí Beauty Queen. Ẹ lọ join, ẹ bá mi sọ fún àwọn èèyàn kan lọ sórí Instagram, kan join mi bẹ̀, kan follow mi bẹ̀. I have a lot of things that I want to do on Instagram. I want people to follow me. I have a lot of entertainment, news, stuff on my Instagram that will make you happy, when you are depressed. Instagram mi ni Ojasokpe Olumide. Follow me there. Facebook page mi, ẹ lọ bá mi lọ sí Facebook page. Gbogbo ẹ̀yin tẹ́ ní tí mo invite sórí Facebook page mi, all my friends, please follow me on my Facebook page, because I'm a move kó lórí personal page. Tó bá ṣe díẹ̀, mo fẹ́ kó dé stage kan, tá máa lọ sí page. Tá bá ti lọ sí page nsìn, ẹ rí pé a lot of people máa tún pọ̀ sí tó fẹ́ join mi. Gbogbo ẹ̀yin tẹ́tẹ́ wà lórí personal page mi, gbogbo yín pátápátá ẹ lọ sórí Instagram mi, kẹ́dẹ̀ lọ sórí Facebook page mi, Ojasokpe Olumide ni, kò pé méjì. Mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Ojasokpe aid forum, aid group, Ojasokpe aid corner. Yes, group tó dáa ni. We have a lot of things tá fẹ́ ṣe in future, but a fẹ́ máa mọ́ra wa, a fẹ́ máa help ara wa, a fẹ́ máa all my friends, all my lovers all over the world, they are there. Mo rí gbogbo yín pé you love me. Some of you don't talk, but sometimes when I stumble on you people will say that Olumide, I like that your mo dẹ̀ dúpẹ́ lórí gbogbo àwọn admin, àwọn tó ń contribute sí tí n bá ti ní gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bíi March pátápátá, gbogbo yín ni mo kí, ẹ̀yin ni mo
gbogbo yín ẹ̀yin láláyọ̀, gbogbo ẹ̀yin oní birthday March pátápátá ni mo kí pátápátá. Orí ọmọ mi náà Fúnkẹ́ Ògúnyọyè òun náà ó ṣọjọ́ ìbí lánàá, mo bá yọ̀. So mo ń lọ nìyẹn o ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. A tún máa pàdé jọ́ mi, a máa pàdé lórí Facebook, ẹ pàdé mi lórí Facebook. If there is anything anybody bá ní, if you have any information you want me to share, 1 minute video or everything, ẹ DM mi, ẹ lọ sórí nọ́mbà yẹn ní WhatsApp mi 07 +44 79 50 69 5850. Any information, any news tẹ́ bá ní ládùúgbò yín, tẹ́ bá fẹ́ kàn gbé, ẹ send ẹ̀ sí wa. Máa ta àwọn kan ń ṣiṣẹ́, àwọn media personnel kan àpọ̀ tá à ń ṣiṣẹ́, irú Koiki Media náà sìn, èèyàn mi ni. So any news tẹ́ bá ní, ẹ pè wọ́n, or ẹ fẹ́ ṣe anything, ẹ pè wọ́n, kẹ́ pè mí, màá link yín mọ́ wọn. Heritage Television, ẹ pè wọ́n, èmi náà mo wà ń bẹ̀. Ìbílẹ̀ Radio, ẹ pè mí, èmi náà mo wà ń bẹ̀. Everything we can work it together, and then we make life easy, and then we make life to be in your doorstep. So gbogbo news tẹ́ bá fẹ́, abayin gbé. Ẹ ṣé gan, God bless you, and then any nice night, God bless you. Ní ṣàṣàn, ní ṣàárẹ̀ o, gbogbo ẹ̀yin pápátá, gbogbo ẹ̀yin èèyàn mi pápátá, gbogbo yín ni mo kí. Join mi, pàdé mi lórí Facebook láìpẹ́. Gbogbo information tẹ́ bá fẹ́ àbí nǹkan tẹ́ bá fẹ́ gbọ́, ẹ pè mí, I will get back to you immediately. Inbox mi, okay, lọ sórí WhatsApp mi, màá get back sí yín. Èmi ò ń ṣe àwọn kan tẹ́ pé wọ́n rò pé àwọn ti di star, bí star, bí ní 10 million, bí ní 10 million, bí ní 100 million, I will still be Ojasọpẹ́. Ọ̀rọ̀ wa dẹ̀ máa Jásọpẹ́ láṣẹ ìgbà yẹn. Ó di àárọ̀, ó dìgbà kan náà. Ẹ ṣé o.